Psalm 91 orin Dáfídì orí kọkànláàádọ́rùn. Ẹni tí ó jókòó ní ibi ìkọ̀kọ̀ ọ̀gọ́ ni yóò máa gbé abẹ́ òjìji Olódùmarè. Èmi ó wí ní ti Olúwa pé, òun ni ààbò àti odi mi, Ọlọ́run mi, èmi ó gbẹ́kẹ̀lé. Nítòótọ́, òun ó gbà ọ́ nínú ìkẹkùn àwọn pẹyẹpẹyẹ àti nínú àjàkálẹ̀ àrùn búburú. Yóò fi ìyẹ́ rẹ̀ bò ọ́, abẹ́ ìyẹ́ apá rẹ̀ ni ìwọ ó sì gbẹ́kẹ̀lé. Òtítọ́ rẹ̀ ní í ṣe asà àti àpáta. Ìwọ kì yóò bẹ̀rù nítorí ẹ̀rù òru, tàbí fún ọfà tí ń fò ní ọ̀sán, tàbí fún àjàkálẹ̀ àrùn tí ń rìn kiri ní òkùnkùn, tàbí fún ìparun tí ń runi ní ọ̀sán gangan. Ẹgbẹ̀rún yóò ṣubú ní ẹ̀gbẹ́ rẹ, àti ẹgbàárún ní apá ọ̀tún rẹ, ṣùgbọ́n kì yóò súnmọ́ ọ̀dọ̀ rẹ. Kìkì ojú rẹ ni ìwọ ó máa fi rí, tí ìwọ ó sì máa fi wo ère àwọn èèyàn búburú. Nítorí ìwọ Olúwa ní í ṣe ààbò mi, ìwọ ti fi ọ̀gá ògo ṣe ibùgbé rẹ. Búburú kan kì yóò ṣubú lù ọ́, bẹ́ẹ̀ ni àrùnkárùn kan kì yóò súnmọ́ àgọ́ rẹ. Nítorí yóò fi àṣẹ fún àwọn áńgẹ́lì rẹ̀ nítorí rẹ, láti pa ọ́ mọ́ ní ọ̀nà rẹ gbogbo. Wọn ó gbé ọ sókè ní ọwọ́ wọn, kí ìwọ kí ó má baà fi ẹsẹ̀ rẹ gún òkúta. Ìwọ ó kọjá lórí kìnnìún àti pamọ́lẹ̀. Ẹgbọrọ kìnnìún àti ejò ńlá ni ìwọ ó fi ẹsẹ̀ tẹ̀ mọ́lẹ̀. Nítorí ó ní ìfẹ́ sí mi, nítorí náà ni èmi ó ṣe gbà. Èmi ó gbé lékè, nítorí ó ti mọ orúkọ mi. Òun ó pe orúkọ mi, èmi ó sì dá a lóhùn. Èmi ó pẹ̀lú rẹ̀ nínú ìpọ́njú, èmi ó gbà á, èmi ó sì bu ọlá fún un. Ẹ̀mí gígùn ni èmi ó fi tẹ́ lọ́rùn, èmi ó sì fi ìgbàlà mi hàn án. Àmín.